yaba padam ni ani aba bakri ledi huwa huwa wan nabi yusina bin ma qorati bi huwa wan nabi yusina Wallahi mo ti yonu si o ma mu demi ti pe ti pe Abu Hafs wa shi atawu atawe mewari awu eyan bi re gbogbo na majo yonu si po jamaa yen na ni shi aye wa de sugo wa ma ra bi ti because the sheikh dare awon kan lo ni bien se pa osonu ma no leun e la won tun fi seju atayo bi pe nto ye na nu emi o ba sinbe o wa ma ro bi bi patin shenki ki dari bien se pa baba ni sinon sinon se ku fun da gba gbo e ye je je sin abinu sin o wa pe ni shenki bien se pa baba arugo le to je osonu sinon le emi o lowo si unu mi o si du si o awon kan be do ninu won dun si order won tun ma sabu afan to wa pa jama sawon la wo join oro la ma go en ba wa di agbodo gba won leyin se la pula fa kala koda na mi nte mi awo pula ba ro shiduni abakir umar usman ali ke se pe mo da won yo nikan mo afan yo kule kullu sahabati indi go sabia nabi pata lodo ti temi iti ko du ti ami e ajo ke ta pade olodun kullu sahabati indi go go sabia pata lodo ti mi kullu watun hasana good model ni go go won a ri ko se daada en te yan bi ko se daada awon niyan ki lawon afa ti so pe igbagbo wo ti pe adio kan wa sawon sahaba ko ti la lafia agba ta ba tun gba pe gogun to se mistake nu won tori wa olodun bi de wo se be ka fi le mo ba wo se se si eni oja le nu won bi en pa gbo imani wa ipo ko to imani re olodun lo gege bi lesson fa wa mo le mo gege bi won ti gole lo ni en se sin nu wa ninu won bi en pa gbo imani wa gugu apapo ko to imani o to gana no olodun lo ni example fun wa mo le mo mo sile ko member ti lo bi le ko se sinani ayi se na nu won ti ana legba ogorun ti e ti do gin le bi o ba pa gbogbo imani wa ipapo ko to imani sabe yen sugbon lo fe lo ni lesson fun wa ka le mo ba se nigeria ba ti lo bi le to se sinani hakada wa hakada hakada wa hakada awumi ma bi o se sarayi fun anu wallahi bo se ninu kinidi olodun ni la qataba allah ala nabiyyi wal muhajirin wal ansar olodun ni mo ti fori ji anabi ni gbogbo awon muhajirun pata ko fori ji gbogbo awon ansar pata ko fori ji gbogbo sahabi olodun lo fori ji won ki wa ni ti e o furo olodun ba deda ti e mo pe itolodun laya nu o se le fori ji ki lo meje ifiga olodun ni e olóòn náà borí di ogbó wọn ẹlẹ́kọ̀ọ́ta lọ́yọ̀ ọlẹ́mẹ́ ìtì wa kó sí ọ́n wájú lò tí ìrántẹ́ yìí ayé ẹ̀rọ lò tí ìmọ̀ bí ó forí ẹ̀sọ́ yìí sẹ́bi ìbínú ọlọ́run lọ́wọ́ parí ẹ̀sìn mi àbí bí ìyọnú ọlọ́run àtiwọ́ àtàmọ́ rẹ sẹ́ni tọ́nà wọn kẹ̀lá ní kìámà ní àbíbọ̀lọ́rọ́ yọjà sí ọwọ́ àpè ńdọ́kọ̀ ọ̀ntì
awon toro won ti yanju furo olorun lo yanju ibi won e si ti resi kan pada bi ne ti stamp we wo e binu lo be wo e ba won da si je ma fe na ba ma nkan ti o wi ma awon agbalagba njo won ti o ba ma njo ba si ko se won ni oro fojo na to ba ba fojo na tan ko lo joko ka bi kan ko ma bebe ko ma fi le si nbe gbogbo ero alero abo mo pa lagbaja yi o n keta fun re insi re o bi si ele bi si o we ti asiko me o yi omo jo ba ko se ma lo fojo na wa ni ego beta be si ba ti nku ni omo ile mo pa ah ile yi e mo ti ja rese mi e gbe ile si won ni mo won bi owo re owo ta ni owo re e o ti bi si jamaa awon sahaba bi en seri niyan ta lo bori je sabe o baba je jare bi lo bori je mi se a tun le jare pe je sa disi ko fete mole eh ma kan ni kan hojo wa sa so ba o kiri kan afa ni dama joro baina sahaba ti fi li wa go dama joro baina sahaba ti fi li wa go bi su yu fi يوم التقال جمعان بسيوفهم يوم التقال جمعان بسيوفهم يوم التقال جمعان فقتلهم منهم وقاتلهم لهم فقتلهم منهم وقاتلهم وكلاهما في الحشر مرحومان وكلاهما في الحشر مرحومان وكلاهما في الحشر مرحومان وكلاهما في الحشر مرحومان والله يوم الحشر ينزع كلما أبغاني تحوي صدور مؤمنا لأبغاني تحوي صدور مؤمنا لأبغاني تحوي صدور مؤمنا لأبغاني والويل للركب الذين سعوا إلى والويل للركب الذين سعوا إلى فاجتمعوا على العصيان عثمان فاجتمعوا على العصيان عثمان فاجتمعوا على العصيان ويل لمن قتل لحسين فإنه ويل لمن قتل لحسين فإنه قد باع من مولاه بالخسران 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 ايوا واتوا و لا سنان كافر مسلما بكبيرة لا سنان كافر مسلما فالله ذو عفو وذو غفران فالله ذو عفو وذو غفران فالله ذو عفو وذو غفران afani dama jaro baina sahabati fi wabo kintie na dama jaro kullu sahabati indi sahabati fi wabo kullu sahabati indi afa ma e wo ba se papo afani akirim bi tali hata wazubairi wasa ajirim akirim bi tali hata wazubairi wasa ajirim wasayidi
وبعبد الرحمن ربنا هو وسعيد وبعبد الرحمن وسعيد وبعبد الرحمن وسعيد وبعبد الرحمن وابي عبيدة ديانة والتقى وابي عبيدة ديانة قولي في صحابة أحمد كل خير قولي في صحابة أحمد ومداجمي الآل والنسوان ومداجمي الآل والنسوان ومداجمي الآل أكرم بطلحة أوتما أموا تنطني على تاي موتفين على الجنة أنت موضع قمرين وماتالي أمرنا نقابا وشيلون أفضل أكرم بطلحة ما كنت تولي أبو ما كنت تولي أبو وزبير أتزبير من أوام وسعدين وسعدين أبي وقاص وسعيد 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 عبد الرحمن عبد الرحمن عوف وابي عبيده بالديانه والتقى اتي ابو عبيده ان يالسي ذلك يسالسي امبر امبر امير هذه الامه ثاني امير هذه الامه ابو عبيده nígbà tí ànábì fẹ́ ráwọn èèyàn tẹ̀lé wọn ara yamọ̀ tàlọ́rọ̀ tẹ̀lé ní tó sì fẹ́ lọ gbọ́njọ́ lákàntì rẹ̀ ànábì yà tààlẹ́ fẹ́ kí n fẹ́ amírù ń mọ̀ nípa fún ìnànìkún lè ń mọ̀ tí ní amí náà wà nínú adìrẹ̀ ń mọ̀ àbùkù bẹ́ẹ̀dà abu èèyàn ni ẹ abu bẹ́ẹ̀dà pàdé bàbá rẹ̀ lógún bàbá rẹ̀ náà pàdé rẹ̀ ìsàkún bàbá rẹ̀ bàbá náà sá fún títí tó fi gbọ́ bàbá ẹ̀ pa ọyẹ́ mọ́ lọ́pọ̀ bàbá rẹ̀ kí sọ̀rọ̀ fẹsẹ̀ mọ́lẹ́ àwọn sàbí náà lọ kò sí wọ́n tí kò sí ẹgbẹ́ fi kojú ogun kó òun ló gún lọ wọ́n wá ní wà láì bó ṣe ikú bó ṣe yín àdìsáré ìwà nábì wà ní àdúgbò tí àwọn èèyàn ti lọ ẹ bá bú wọn sàbí sẹ́ gbọ́ntọ́ wá nínú mùrúsánù àfà àwọn àgbà ni àfà àwọn àtọ́bìnà bí rọ̀bà ó ní ó sì ọlọ́run sọ wípé man sabba ashabi fa alayhi lanatullah ẹgbẹ́ ìdánú ẹ bú wọn sàbí ká sórí rẹ ẹyin ọ̀sà mi ní kẹ́ قولي خير قولي في صحابة أحمد أما واني صحابة سوري لي قولي خير قولي في صحابة جولي أبقى أرارة نقصة فلان سعادة قولي خير قولي في صحابة أحمد ومدى جميع الأهل والنسواني ومدى جميع الأهل والنسواني ni o kori iki won pe sadangata won won ni so gbogbo ya won nabi awon kan to ba isaisha ye o kan no awon salafu ni man sabba ummana aisha
emba buya wa Aisha faka annahu lam takul lahu ummu koni yare ni nitori pe olohun so pe iya wa ni kini o iya wa Aisha iru eni to ba si ri baun e le bo le na tori omo bu ni ya bu ni o le bi ya bu ni o bu baun ya baraka ba fi ikoko dudu ti e e ko bu lo tun bo de nbe Allahu akbar
afawani wallahu yawmal hashr yanziru kullama bujuzan kama tahwasu durum min al-adghani tahwasu durum min al-adghani gungun kato dudu sira won jona lohun ti sugbe wa to daru mo won lo gungun era mo yo ku le mi won mo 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 ya mi a se mi mo si ogbo o na mo so pa se mo si won ogbo won mo wa di mara won olohun wa yo ni nkan ti esu daru mo won lodun ya ka gbagba a se temi na lo se ti a le ni na se o a se na olohun wa yo ku yo ni won ma la je le iwo si me bi o ti se so to suma to mo bi oro yo ja si jama no kini awon sabe o how to kini o bi o se ninu o to tu wa je ba lo kini o transformer ni ani life wire high tension Ọlọ́run fi kó alẹ́kọ̀ọ́ náà ni. Àdàlẹ̀ ìjẹ́ ìgbà nínú ìpínlẹ̀ mọ̀mí ní ẹ̀sìn ọlọ́run fi kó alẹ́kọ̀ọ́ ẹ̀rọ ẹ̀kọ́ mẹ́wọ́. Àìṣẹ̀dá ọ̀rọ̀ díẹ̀ látàná àná ọ̀rọ̀ wà wọ́n ní àdí ìpínlẹ̀ ọ̀hún sọ́nà lọ. Fi mọ́sọ̀lẹ̀ máa ń bá àmì sẹ́lì sọ́kẹ́. Ó sì ọlọ́run wà lẹ́jọ́ kan. Ni sẹ́límà bá sọkúndé sẹ́límà yìí ó ní ìyàwó àbúrọ́fì sẹ́límà ẹrú ni àdébí lọ́wọ́ pẹ̀lú lọ́rùn rẹ̀ àbúrọ́fì náà ẹrú ni àdébí lọ́wọ́ pẹ̀lú lọ́rùn rẹ̀ tí a ti fẹ́ ra wọn lọ́ba sọkúndé pé ọkọ̀ ọ̀hún máa ń fi àjẹ́ mọ̀ ni àbúrọ́fì ni máa ń ná ọ̀nà lé àdébí ni wọ́n lọ pè wá nínú ẹgbẹ́ àbúrọ́fì ni a ti ní pé tó ń fi ní ẹ̀wọ́ ní àdébí iná àtúkù dìbò bó ni ẹ ṣe máa túmọ̀ nbẹ yorùbá bí ẹ ṣe borí gbónú ọmọbìnrin òjé gbádùn nulẹ̀ apẹnilẹ́bi obìnrin bá a ṣe túmọ̀ rẹ̀ okoro mi pọ̀ nulẹ̀ àbí wọn ni ìrẹ sẹ́límà kí ló dé tó fi ń kóró pọ̀ rẹ̀ nulẹ̀ ó ní àdébí ìkóró wọn ìtàbẹ̀rẹ̀ yóò sẹ́lẹ̀ ẹgbẹ́ sọ̀rọ̀ àtẹnu lẹ́ni bá ń kírun ní kírun bẹ́ẹ̀ ní sí ìyàsó ní òkú lórí irun bọ́dà ló máa nínú o sí àmọ́ pé bóbi bá fẹ́ tóbi bá ti ju ọkùnrin lọ gbogbo rẹ̀ ló fi dìhàn tẹ̀ ọ̀sẹ̀ téèyàn ìgbádùn nulẹ̀ lọ̀sẹ̀ tí a máa ń yáyàn lówó ọbẹ̀ wọn lẹ́yìn tóbi bá imú fà ní ìṣáájú yín yóò máa fi ra yín lórí ṣé ẹ mọ̀ kó má dàjọ́ yẹn ọkọ rẹ̀ ọ̀mà ìgbẹ́ tó ń gbẹ kalẹ̀ gẹ́ ìsìn náà gbàgbà wọn máa ń gbèrègbèrè kí màdì náà yà àwọn èèyàn máa kẹ́kọ̀ọ́ ọdún àdàbí yẹn ni ò sí wa àbí ni ò sí lẹ́sẹ̀ kú ebi ṣe mọ̀ pé kágbé ọ̀wọ́ pé àhá balẹ̀ wẹ̀ ti so ẹ̀lọ́ tọrọ àṣẹ kágbé bá náà kí wọ́n máa nà sí obìnrin yóò kàtà kó yọ̀ sí téyì ó fi wá wo rẹ̀ bí ebi àṣẹ yẹn sọ fún fún rẹ̀ lẹ́yìn ọ̀dàjú rẹ̀ pé àṣẹ tẹ̀bi ti ta àṣọ́lé mi ò pé ìtọ́bí bàbá àti nínú lọ́ba wọ mọ́dọ̀ ànàbí àti àwọn iṣẹ́ àti àwọn bá bú ẹ̀rìn ó sọ̀rọ̀ wa ni yáàbà rọ́ọ̀fì iná àlàtà àbúrúkà ìlàjúkọ́ ìrìn sábàbà bí ìfìyẹn náà wọ́n lẹ́yìn dáadáa ní sẹ́ni mọ́wá kọ́ lásẹ̀ ẹ̀yìn náà lẹ́jọ́ nira yìí ẹ gbọ́sẹ̀ báyìí gbọ́sẹ̀ báyìí ẹjọ́ mọ́ lọ rí padà so ànàbí ìyọ̀ tún kàdùkú ni lọ ó sì kí àkẹ́lẹ́ ó kí àlàámàn àwọ̀ jamaa à ń fẹ́lẹ́ ìsọ àwọn ẹ̀kọ́ dáadáa tọ́lọ́ ń fi àwọn sàbẹ́ ìdẹ́gbẹ́ ni o tó fọ́ a fàhálì àlọ́yẹ̀ àbíyá dà tí ń bá wá ní gbogbo sàbẹ́ lọ́rọ̀ tèmi àdìkọ́sẹ̀ dáadáa ni ẹ jamaa ẹnìkan wo ní sẹ́sì tọ́lọ́ ń fa nàbì tí
ti wa nse bọlọ nse ni ka nabi oduwe re fun wa ti o wa agbọlọ mi pe gbogbo sabe lodo mi and because e dada ni ti o wa ni mo se olori igunu ni mo se ke se musulmi ke so ma ya wa bi ke mi ni wira nu o ti jo awon ewe ahoro yo clear se to tu o sa lo go ani mo ni gbogbo sabe lodo temi an ti mo fi lodo atan nabi ma re tas no se islami se gbon ti o kan awon agba fa owiri ah ati gbe sira won ani aba bakiri nledi lam ya khalif mo ni olohun se aba bakiri nledi lam ya khalif fi shari'ina فضله فضله رجلان من شرنا في فضله رجلان من شرنا في فضله رجلان من شرنا في فضله رجلان أما تسمع أنا أبغى kẹ́pẹ́nu islamu ni o ẹ̀ẹ́dẹ̀rẹ́ èèyàn méjì kí wọ́n fẹ́ sàrámọ́nù islamu wọ́n jọba wá jiyàn káwọn èèyàn wá pínlẹ̀ lórí èrò àlọ́ èrò àbùkù kílẹ̀ jiyàn sí ẹ̀ẹ́lẹ́ sọ pé àbùbákírì ìrọ̀lọ́ lájọ ọba ọsẹ àgbéyẹ̀wò kúrọ̀ ni èmi wá ní òlilé lọ́lá ẹ̀ẹ́lẹ́ gbọ́ ọ̀rọ̀ tó kíà bí a ṣe mọ̀ ní àṣùbà kí ni o rákà méjì àìlà rákà mẹ́rin ọ̀làṣárì rákà mẹ́rin mọ́ngárìbì dìísáì yóò bára bí sọ bá bá ṣe máa wù dìgbì rẹ pé nílé ní àti ìsìgbọ̀n yìí kátó gbọ́ ìṣáyè àṣàrà ń bínú ìsìn lárọ́wà gan-an ní bí ẹsẹ̀ ń tàmú kọ̀ọ̀kan kan abdallah bọ́ọ̀ lára ṣe máa pè abudu bí ọ̀pẹ̀ ẹ̀ta náà sọ pé abudu abudu ọ̀yẹ́ ni gbogbo ẹ̀ mẹ́ẹ̀ ẹgbẹ́sẹ̀ àbá àgbà bàràbùdù abdullahi yẹn o abudi yẹn náà mọ̀ nípa abdullahi kí ni mọ̀ nípa abdullahi o ọ̀pọ̀lọpọ̀ kọ́ ni bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ máa sọ wá tẹ́gbẹ́ àná àdìbíyẹn ṣe àwọn ọmọlẹ́wà náà wẹ̀rẹ̀ kí ni wọ́n fẹ́ abdullahi o abudi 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 na alakunle ọgbọ jama ṣe aláwọn kankan bẹ tí ò ní ìdíkà máa fọwọ́ bọ bí ìgbìyàn fásitì òṣòfò pé wọn gba ìlà láìlà lọ ń bínú ipò ọlọdá yẹnu àwọn fẹ́ ti pẹ̀lú ẹ̀jẹ̀ wà láti tẹ̀lé ẹjọ́ tó lọ síbi àbádọ́dọ̀ ọ̀lọ́ lórí ìpín yẹn pé dúró tún yorùbá ni mí àwọn bàbá wọn lẹ yorùbá wọn ń pa ilé aláìlá ṣé ni wọn wà tó pé wọn á wọná ọdaràn lónìí gbogbo ẹsẹ alábọdé jọ ṣùgbọn o ń pẹ o ń lọ pé dúró ni ẹ o pé láìlá jẹun bẹẹ mẹjẹ àti ara nira wa. ọmọlẹ́kùnkùn mọlẹ́kà ọmọlẹ́kùnkùn mọlẹ́kà ṣe bí jáàmù ni mọlẹ́kà mọlẹ́kà sì ni àbá wa wí. mama ṣe rí nkẹ́kí nkẹ́kí àwọn ń bọ̀ ṣé ẹ rí gbogbo ndá ìsára yé náà láàrin gbazomazọ láàrin abu méjì náà dáadáa wa báyìí kí ni o kò sí ní ọ̀la sí kò sí ní ọ̀la sí àwọn ń bọ̀ àáfàá ní mùsùlùmí ni mí àwọn sàbẹ̀ mo fi dọ́lọ̀ mà àwọn mo fi dáná sàsán mà mo wá rí wípé àpò sí dáadáa mi lára wọn bí wọn bá ti yọ wọn dáná kó o ní ṣe dáadáa bí mà jísírù ni wọn anlada ti mọtọ asebi anabi duro si oloke odolọhun mo wa n bebe bi ni iledebi ti n bẹ lọhun ta ni jisiru mi jama beyan ba daarin ọna to ni ti jisiru bo mo ni o bọ si beyan ba doke ni ata to ni ti jisiru bo ti n ka nlẹ o ṣe pada sẹyin afa wa ni kọ ba yẹ pe nu islamish ilajọ n sọ mo wá ní gbogbo sàbẹ ìlànà kọsí dáadáa fẹ mi mo fẹ bí tọwọ ẹgbẹ tòótọ lájọjọ mọ ẹyà tòótọ tọwọ ẹgbẹ sì kankan láti ṣe táàlù nǹkan mi mọ fàájì aláyàbí ayájà lọkọ ní mìíràn ààrí ẹdá kò kí lẹsẹ mi ò kí n gbé gbogbo sàbẹ olùlàwò kọsí dáadáa fún mi ẹdá kò kí lẹsẹ mi náà tọ́lọ̀ ń fẹrẹ sọ pé òun ti borí jíàn náà tọ́lọ̀ ń sọ pé òun ti gbàbọ wọn náà tọ́lọ̀ ló ti sáì wọn àfa wa ni mo fẹ tẹwọ sọlọ
kan fe gba lodo Olorun ni ma bi ese esu to re o inko ta ta la mo ani lawe Olorun ba mi bo ti e je pe iwo maju mi lo ṣugbọn bi mo se ri lemi ati mo se fun mi lagbara to wallahi mo ni fi awon sabe bi wa ni fe won ju tori re lo sábà bí báyìí tí ìsinlẹ̀ tí má tẹ̀ ń tẹ́ra mi sí ìsàlẹ̀ tẹ̀wọ́ òkúkú ní sàlẹ̀ ọkàn mi fàtíkù ní ìmìnà náà mẹ́jẹ̀ wọn náà. ìfẹ́ àwọn eléyìí àtún fi gbàǹkẹ́ lọ́dọ̀ ọlọ́run ni ẹ̀gbọ́n tí a fà wà àgbàwí ní paripari ṣéhùn islam gbogbo sọ́há ẹwà lọ́mú lọ́wọ́ gbogbo àwọn tí ó jà fẹ́ẹ̀sì tí ó ti bá dáadáa lọ pàdé ọlọ́run gbogbo ẹ bá gbógun tí wọn lẹyìn ikú wọn lada sọlọpọ jáàrí àyíjẹ fún lórí dáadáa kí ló jẹ fún wọn dípò kí n máa fàṣìkò ń ṣe ń tẹ́mi ní òhèrí bí wọn mo tún bá ń kó tẹ̀mí sí bọ́ọ̀bù àpilẹ̀ bú wọn wọ́n ń gbogbo sí ń jẹ́ torí bó ṣe wọ́n láyé tún mọ̀ wọ́n sí pé àwọn èèyàn nìyẹn ọlọ́dún tó jáde o mọ́já wọ̀ bá ń búṣà bẹ́ o gbogbo ọ̀n tí ó ń búṣà bẹ́ méjì wọ́n bá ń kú o ìrìnà olè bá ń kú orojú ni ọlọ́run ọba o ọlọ́run dàpọ̀ rẹ̀ jọ oṣù rẹ o bàbá làbá ti búṣà bẹ́ ọlọ́run dàpọ̀ yé kí o òdòdó di oyé wọn o kápẹ́ ìgbẹ̀gẹ̀ lọ́fà bá ní mú nǹkan kúrò lẹ́nu wọn kápẹ́ ṣètò ní bá wọn lọ́lọ́ bá ní lé ṣètò jìnà sí wọn kápẹ́ náà ni ayé ń fẹ́ẹ́nu ọlọ́run bá ní fọ́ tún ọ lẹ́nu اللهم من ربطت على قلبه نجا اللهم ربنا قلوبنا بحق لا حول ولا قوة الا بالله هذا صلى الله وسلم على نبينا محمد وعلى اله وصحبه ان شاء الله رمضان لا تقول لنا اذا جاء سنه يوم يوم الرحمن